tí a kò bá gbàgbé nínú ìparí apá kìíní, òun ni Yínká Quadri ti pa ọmọ Babla tó sì kó gbogbo àwọn ọmọ ìlú wọn ní ẹrú. Ṣùgbọ́n Babla gbìyànjú, ó gba òkú ọmọ ẹ̀ padà pẹ̀lú gbogbo àwọn ọmọdé tí Yínká Quadri àtàwọn ọmọ ogun ẹ̀ kó lọ. Eléyìí túmọ̀ sí wípé Babla fi òkú ọmọ ẹ̀ ó fi rọ́pò àwọn ọmọ ìlú tó kù. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ibikíbi tí ẹ bá ti ń wò wá. Ẹ káàbọ̀ padà sí orí channel wa. Fún àwa tó jẹ́ pé àkọ́kọ́ tí a máa darapọ̀ mọ́ wa lórí channel yìí rè, àbí àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa, a rọ̀ yín kí ẹ gbìyànjú kẹ́ ẹ subscribe sórí channel yìí, kẹ́ ẹ tẹ notification bell tí ó wà lẹ́gbẹ̀ẹ́. Torí gbogbo àwa tí a bá ti subscribe tí a tẹ notification bell la máa ní àǹfààní láti mọ ìgbà tí fíìmù tuntun bá ti jáde, àti pé a ó tún máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ lórí fíìmù náà. Èní a ó sọ̀rọ̀ nípa Babla apá kejì. Babla àti Yínká Quadri padà pàdé ara wọn o. Àwọn méjèèjì padà mú ojú ajé kọ onísọ̀, ṣùgbọ́n tí irin bá kan irin, ìkan á tẹ̀ fún ìkan. Ìgbà tí ọwọ́ agbára Babla tẹ Yínká Quadri, ó bẹ̀bẹ̀, ó jẹ́wọ́, ó kà bòròbòrò gbogbo nǹkan tó ṣe àti nǹkan tí ò ṣe, ló bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Babla. Nígbà tí Babla yanjú Yínká Quadri tán, ló tún gbéra ló di ààfin, ló tún lọ kojú ọba wọn ní ìlú wọn lọ́hùn, ìyí tó jẹ́ Ìtẹ̀lẹ̀. Ṣé ń ṣeré ni àbẹ́ ń sinwín? Ọba bẹ̀ẹ́ pé kó dáríjì ìlú òun, kó sì dáríjì òun. Ọmọdé ò ní mẹ̀kọ jẹ kó má ra lọ́wọ́. Ṣùgbọ́n Babla bínú tán, ó pa àrẹ̀mọ ọba. Fún gbogbo àwa tí a ò tí ì wo Babla apá kejì, ẹ jẹ́ kí a lọ wò ó torí pé ó ti jáde báyìí sí orí Yorùbá Plus. Ṣùgbọ́n àwa tí a ti wò ó, kí ni a lè sọ nípa fíìmù yìí? Ẹ̀kọ́ wo ni a rí kọ́ ńbẹ̀? Òṣèré wo ni a fẹ́ràn jù nínú fíìmù yìí? Ẹ jẹ́ ká comment sórí comment section báyìí ṣe mọ̀ pé bá ṣe máa ń ṣe ní orí channel yìí. Ìpè comment tó bá ti ní like jù ni ó máa jẹ ẹ̀bùn 5,000, 10,000 àti 15,000 naira tí à ń pín fún ẹ̀yin olólùfẹ́ wa. Kí a má gbàgbé pé àwọn tó lè jẹ ẹ̀bùn ni àwọn tó bá subscribe nìkan ni ó lè jẹ ẹ̀bùn wa. Ẹni tí ò bá ti subscribe tó bá comment kò lè jẹ ẹ̀bùn o. So ẹ subscribe, kẹ́ comment sínú comment section. Ó lè jẹ́ ẹ̀yin ni ẹ máa jẹ àǹfààní ẹ̀bùn wa. A ó tún pàdé nínú fídíò wa tí ó ń bọ̀ láṣẹ Èdùmàrè.